ní ojú àná. Ẹjọ́ bá fi àsìkò yìí. Ẹ̀yin ìyàwó ẹ má bá mi wúre fún Lady B. Ó ṣe ọjọ́ bí níjẹta. Ó ṣe gidigidi mẹ́fà. Bẹ́ẹ̀ni. Ó ṣe yàyà mẹ́fà. Lady B ló ní ìwúre léyìí o tó ṣe ọjọ́ bí. Kó pẹ́pẹ́pẹ́ ní ewé apẹ́. Kó fẹ́rẹ̀ ọjà délé. Kó má ti ta ọjà dé. Ẹ̀yin ẹ bàbá mi wúre fún ọ. Ilé ọjọ́ wọn yẹn mọ̀ pé òun ti wá ọ̀yà. Lady B ló. Ìgbà agbọ́dọ̀ ayé ìbá ṣẹ̀dá ìbá ṣe ọjọ́ bàbá wọn o. Olódùmarè ìbá ẹ̀bá yìí o. Ìbá bàbá yèyé. Ìbá máa lọ pàtó bá wà lè kò fún bàbá báyìí. Nítorí Lady B la ṣe ń ṣèbà. Ọmọ yín tún lé ọdún kan sí. Lady B ò ní kú kò jù. Ó ní jágbárè. Wàá bẹ̀ òní tibẹ̀ kúrò. Wàá bẹ̀ òní tibẹ̀ kúrò. Bó ṣe lé ọdún kan sí yìí. Àpálẹ́. Ó lè ní ẹ̀ ń pa yín tiẹ̀. Wàlé owó. Wàlé ọmọ. Ẹnìkan kò lè rí yẹ̀pẹ̀ kó kà á. Ayé ò ní lè kárí ẹ̀ báyìí. Kiri á máa lọ síwájú. Òkèlè múru sí. Òkèlè láàrin ń lọ. Òkèlè lẹ́fọ̀ọ́ ń lọ. Òkèlè máa lọ o. Lady B ó ní bọ́dún ìṣàṣemọ́. Ó ní kúkú òjijì. Ó mà ní bùrìbùrì jókòó kẹ́kọ̀ọ́. Wàá bẹ̀ òní tiẹ̀ kúrò. Ó ṣe máa rí fún ẹni. Wàá níbẹ̀ aṣẹ́ bẹ̀ tó. Akọ́jà ayé ìgbà. Ọ̀rọ̀ tó dá ti tó dá ọ̀fọ̀. Ìbá kùnrin ìbò ìbá rọ́pọ̀rọ̀pọ̀ tó kọ́kọ́ tẹ̀lé ìbò. Lady B báyìí. Létí ẹ̀ bá ń já. Àwọn òjú ẹ̀ báyìí là ń pè ní ẹ̀ báyìí. Bẹ́lẹ́dẹ̀ ẹ̀ bá roko kódé. Wọ́n gbà ròdò báyìí kó bọ̀. Wọ́n torí ta sí wẹrẹ ní tẹ̀kútẹ́ ilé. Ìdàkọ̀sí ó gbà fún ọmọ ẹ̀ kó bọ̀ ta sí wẹrẹ. Lady B ó kú oríire òní o. Àṣọdúnmọ́dún ló ń ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Àṣọròmọ́rò ló ń ṣàwọ̀ àṣọròmọ́rò. Lady B wàá ṣe nígbà nígbà ọdún. Igbó ọdún láì ṣẹ́jú kan ló máa jẹ́ o. Ò wá ní rántí ọdún kan ọdún ìbá ìfowópamọ́jẹ́. Ó ní sunkún lórí ọmọ. Ó ní sunkún lórí ọkọ. Wọ́n ní sunkún lórí ìfẹ́ náà. Nínú ìgbàgbọ́ ni màdùwọ́ fi ń tẹ̀sọ́. Lady B bíbi ìfẹ́ ilé tó bá ìwà máa rí tiẹ̀ ṣe. Wọ́n gbà bẹ́ẹ̀ ni wọ́n ń pe ajá. Ìyẹn ajá ayé ọ̀pẹ̀ kó wá gbáre. Ilé ìlú òyìnbó yẹn wà kó wá sílé ni. Lágbára àwọn tó nílé ayé. Àwọn òyìnbó wọn máa nífẹ̀ẹ́ sówó. Wọ́n nífẹ̀ẹ́ sọlábẹ̀ o. Igi pẹ́lẹ́bẹ̀rẹ̀ bá fọwọ́ bàbá yìí. Lójú ló máa dún. Gbogbo tó bá ti dáwọ́ lé nílé òyìnbó báyìí. Ó máa dún fún ẹni. Ó ti rí bẹ́ẹ̀ ò ti ṣẹ bẹ́ẹ̀.